أعطونا ماسيا أسماسي فعلي بأمري عجل الله أسماسي يجي على الأمر من أجل الله أسماسي على الأمر بمعنى أنه كان يبعد له ما يكون شيء من صوته وراء ممتن عواتي وعشي مزيد شواني لو أبي يبقى يبقى عويس يومه سيبقى لك يتيت عوضنا يا قوة دولك عبر أكرمك Fuck it.
wa o so kan o fe fi ogbon olohun wa o lo lohun gbagbo fi ogbon ranse aye ogbon e o lo wo olohun lati gbe wa si gbe wa ni o ba olohun ni ata aye awon so ba ri ni ogbon olohun ni a fi da aye so ba ni ko ba lo olohun ni pa pa o aye omo olohun ni ko ogbon ko gbe kale o ba so ba olohun o ko ki ogbon olohun ko olohun fe lo Luke chapter 11 ọmọ ọlọ́run verse 49 and 50 kí ọmọ ọlọ́run a fẹ́ mọ ọgbọ́n ọlọ́run tó fi gbé ayé kalẹ̀ kí tó wá lọ sí èpè tí jésù ṣe fún Jerusalemu nítorí náà òun náà èyí ni ọgbọ́n ọlọ́run eléyìí ni ọgbọ́n ọlọ́run fún orí pé ọlọ́run sọ pé èmi ò rán àwọn wòlíì màá rán àwọn wòlíì àti àwọn àpọ́sùlì sí yín nínú owó rẹ wọ́n sì pa nínú àwọn wòlíì yẹn máa pa nínú ẹ wá ṣe kà fún ọgbọ́n ọlọ́run nìyẹn o the bible of the anjaba sisi lọ́wọ́ sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni fún ọmọ ọmọ mi ọmọ àti sisi ọlọ́run yẹn kò yẹ lọ́nà ìgbè a máa lọ́wọ́ wòlíì sí yín o the bible bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀sọ́ ní ẹ̀rọ the bible wà ẹ̀sọ́ ní ikú kí á jẹ́ lòdì pé ọmọ wa lọ́wọ́ wòlíì sọ wọlé sí ẹ̀rí gbogbo orí ni àwọn sàgbà láàyè gẹ́gẹ́ bí ìtọ́sí gbé wá wọ́n ní wọ́n làbẹ́ ìfọ́ àwòrán ni wọ́n ní gbogbo àlọ́bí ọlọ́ ẹni yóò kọ́ ọṣọ pípọ́ láti lẹ́nà lọ́wọ́ àfíjẹ́ wọn wọ́n ní ẹ̀fọ́ àkókò yóò fẹ́rẹ̀ láwọ́ sí ìsírí ìjùdí àkókò àti aláyé wọn ní òbí sẹlẹ̀ kọ́ pé àwọn orí ìwọ́ wà ta wọ́n sí ènìyàn kan ṣo ní ọdún ìjọba fẹ́ Thank you.
Super, what is it, man?
àwọn ọmọdé kọ̀ sílẹ̀. Òun náà sì ní pàtàkì ipò ilé. Òun ní ọmọ aláàjì pàtàkì ikú ilé. Èyí ni iṣẹ́ ìlú wa. Èyí yìí ni iṣẹ́ ìlú wa. Ó sì jẹ́ ìyàlẹ́ lójú wa. Ó sì jẹ́ ìyanu lójú wa. Lójú àwọn ọmọ Ísíráélì. Ẹ bá mọ tó fọ́nì. Kí ló ń bẹ̀ ló kò dà? Àwọn ọlọ́kọ ilé. Àwọn ojú ilé. Kí ló ń kìlí òkúta ágáì? Wọ́n ṣe ágáì ajára ajára. Kí ló ń bẹ̀ ní ajára lórí lọ́wọ́ ayé òkúta stone? Stone ló ń bẹ̀ ní ajára stone. Ṣé ní ìlera gbọ́ wá? Kóòtù àwọn afọ́nì. Kí ló ń bẹ̀ ní ojú ilé o? Tọ́ bá sùn báyìí. Ìjọba ìlú ìbí jẹ́ ti jẹ́ fi hàn wọ́n nílé yìí. Ṣé ó ní ìbò òkòrò ó lè ní
mi ba si ko le rai ba ma ni po fe doke a ma ni le doke bi na le doko si mo se ko pa ko ma si so le la jo no lo ni e ga ni ko pa le do le ba ko le ko ba le e do me di so pi e do me na wa we be a house of peace ta ka wa ga ya ho e ni ba wo be ke ni ko ko ba le e ni ko ko ba le ni yu lu je ba ba wa ko lu lu to ni lu Jerusalem,
this is the only one from the but if all of them money for me you want that you know what check out hey what that you know what nipa tiki hey shero yoke nipa then you so well no you don't get something but if you go inside your mouth you get my dad and you don't have any more see my sin that I don't get my money comes to it Saudi Arabia, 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 Saudi Arabia,
fàlù ní sàwùdí òun tí mo ń kọ rí ẹsẹ sàwùdí òun pẹ̀lú bí fọ́ lẹ́yìn tó ń jọba ẹ bá wà ìdí ìwọ àná wọn sí. Wọ́n dúró kó jẹ́ oníṣẹ́ lọ́wọ́ tí wọ́n wà ní sísìn yìí. Kí ló dé fún? Bí bàbá rẹ̀ yẹ sáré ìlú náà lọ. Àwọn ọ̀gá ìjọba ọlọ́run kúrò lọ́wọ́ wọn ní ìlú. Àwọn ìyẹn kọ́ ọdún náà tí ìbá wọ̀ ìfẹ́ ọ̀rọ̀ àti bí ìyẹn òjá ọ̀rọ̀ òwà tó bẹ. Martin chapter 20 máa pẹ̀lú bí. Yáàsì ń bọ̀ ọdún bá ọ̀gbẹ́. Àwọn ọ̀gá ìjọba ọlọ́run kúrò lọ́wọ́ Jerusalem. Àwọn sì fi fún ọdún náà tí ìbá wọ̀ ìfẹ́ ọ̀rọ̀ òun ní sáré ọdún bí ọ̀rọ̀. Nítorí bí ọjọ́ yìí, ó ní ọjọ́ yìí, òun ní òkè sí náà
Ọmọ ọ̀rẹ́ ìbọn kan lọ́dọ̀ ọ̀nà rárá.